Itelorun Ni Baba Iwa. Ẹ káàárọ̀ ẹ̀yin ìyá wa. Tẹ́nitẹ́ni o. Tá a fẹ́ sọ láàárọ̀ yìí ní ìtẹ́lọ́rùn. Orin yẹn wá lọ báyìí wípé I am content with what I have, whether it's big or small. I am content With what I have, whether it's big or small. Ìtẹ́lọ́rùn ni bàbá ìwà. Ká máa ní ìtẹ́lọ́rùn ní gbogbo nǹkan tí a bá ní. Yes. Bó jẹ́ ṣókí ni, bó jẹ́ ńlá ni, ká ní ìtẹ́lọ́rùn. Ká má wọ ọmọlàkejì wa fi ṣe ìwà wa. Tí ọba tá bá ti ní, òun ni kó máa tẹ́ wa lọ́rùn. Bẹ́ẹ̀ni. Ẹ gbọ́ láti ẹnu ìyá wa ìyétù. Ká má ṣojú kòkòrò sí nǹkan ní nǹkan. Bẹ́ẹ̀ni. Ohun tá a bá ti ní, ká jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Mo lè gòkè, mo lè sàn. Ká ló ń fàbọ̀ sí. Ẹ má jẹ́ ká ṣojú kòkòrò. Lọ ṣókí tí yẹn kó máa tẹ́ wa lọ́rùn ni o. Torí pé òun làwọn ọmọ wa ń wò. Ìwà tá a bá wù làwọn ọmọ wa náà máa wù. Ẹsẹ̀ tá a bá gbé làwọn ọmọ wa máa gbé. Ẹ jẹ́ ká máa fi nǹkan tó bá tẹ́ wọn lọ́rùn ká máa fi lọ̀ wọ́n. Ká máa kọ́ wọn ní pé nǹkan tí ẹ bá ti fún wọn. Tẹ́ bá ti ní kó máa tẹ́ yín lọ́rùn. Kẹ́ má wo sí kòkòrò. Oúnjẹ ọmọ ni, ìwé ọmọ ni, pẹ́ńsù ni kó máa lọ mú níléèwé láti máa fi tẹ́ra ẹ̀ lọ́rùn. Ẹ jẹ́ ká kọ́ wọn. Ká fáwọn ọmọ ra wọn. Ká kọ́ wọn gbọ́dọ̀ ṣe kò dáa. Gbọ́dọ̀ ṣe o. Ẹ jẹ́ ká máa fi kọ́ wọn ojú kòkòrò kò dáa o. Ó máa ń ṣàkóbá, ó dẹ̀ máa ń kó báyàn láwùjọ ni. Pẹ́ńsù oní pẹ́ńsù, ìwé oníwèé, má mú wálé o. Ìrẹsì onírẹsà. Nǹkan tí ẹ bá ti fún wọn, ká jẹ́ kó ṣe kí ni, kó tẹ́ wọn lọ́rùn. Àwọn ọmọ mi gan, wọ́n á gbọ́nà ẹ̀yìn, wọ́n á lọ jẹ oúnjẹ tí ò kì í ṣe tiwọn. Ìtẹ́lọ́rùn náà ni. Bẹ́ẹ̀ni. Agbóúnjẹ tiẹ̀ wá, a tún máa tọrọ. Ẹ jẹ́ ká fi kọ́ wọn. Ó ṣe pàtàkì. Ìtẹ́lọ́rùn tí wọ́n mú wá fáwọn ọmọ mi wá láàárọ̀ yìí ni o. Wọ́n mú wá lódindi ni o. Ìtẹ́lọ́rùn. I am content with what I have, whether it's big or small. I am content with what I have, whether it's big or small. Jẹ́ ká máa ní ìtẹ́lọ́rùn nínú gbogbo. Ẹ ṣé o. Láti orí ètò ìdárayá.